oruko mi Julius Oyetuji. Julius Oyetuji ilu wo lo wa? Ilorin mo wa. Adugbo wo lo re? Fati. Fati. Ben. Lo nbe? Ben. Okay. Kini to lu wa se? Lati ni osu keta, mo ti ro lo, mo ti ro lowo, mo ti ro lese. E gba nkan to mo so. Listen carefully to what you say. Only lati ni osu keta. See the third month of this. Olo ro lowo. He was late. Olo ro lese. The hands and the legs. Mo nbo. To ye pe igbogbo inu mi won se igbe mo fo di dosun meji ni ri gbe ya. For 2 months. Ben. Osu meji. Oh ya gbe. Ben. Go to toilet. Oh jeun ni. You could jeun. Mo si gbogbo ti mo ba je bi okuta ni o ma dinu mi. That's about. Yes. Wọ́n á sọ fún mọ́mí mi pé kọ́ bá ń gbé òróró bàbá sí bí ọba torí a ti náwó náà mo ti ta gbogbo dúkìá mi ti kẹ̀kẹ́ fún mi báyìí. Gbogbo ẹ̀ ti tán. Bẹ́ẹ̀ni. Sold everything. Mọ́ àwọn ìgbésò òróró táwọn ń gbàdúrà sí lórí ìrì òwúrọ̀ kọ́ bá ń gbé kọ́ bá mú ìdérí kan kọ́ máa rọ́ sí mi ẹnu fọ̀rọ̀ mi. Wọ́n ní pé káwọn fi sí mi lẹ́nu kó fi sí mi ẹnu fọ̀rọ̀ mi. Listen. Hey, God, my dad. Oh, Roro wa ro se lenu. But furo lo lo. To be honest. After 10 minutes. Na yin seju mewa. O bere si yagbe. Igbe bota. Igbe yen o le bi okuta 25 ni. Ori dosu kan mo fi yagbe yen. Ito jade keyin. Imo gba to jade mu kun ni o to apa mi yi. Jesus. To fi jade. Ben. But o ni oro lo wo oro lese ngba yen. Ben. After gba to yagbe kilo se le. I got my everything. Okay. Oh, get tabasun down. Idere, just the cup. Egba se mo gba wale. Idere answer you. Se mo gba wale. Rara. Se mo ri e. Did I see you? No. Sai lari. Rara. But o kan gba oro Olorun. He had the word of God. O de gbagbo. And he believed. O de lo ororo yen. And he used the oil. Olorun de sokale. And God came down. O de tu osile. Let somebody shout hallelujah. Let somebody shout hallelujah. Yes. Nga don fe gbe mi lo ti France. Mo ni yin ni lo. Ko ba ro ororo yen senu for me ni. Okay, won fe gbe lo si France nigba yen. Fun itoju. Oh, hospital Nigeria ni. Nigeria mo lo si General Hospital. Hospital bi me fa mo ti lo. General Hospital bo. Ti USH. Ni ile lo rin bi. Ko do di pe mo to wa lo si Saki. O to lo si Saki? Mo ti lo Saki. Won se test fun eni. Won se test fun eni everything wa okay. Won everything wa okay. But won ori nkan ti o je ko ya gbe. Ben. Hella gabu ni hinda graba hunda ya. Zukina ya ha. Jesus. Ta lo ni oro re o ni se se. Da ko te be se nge ya. Be u da na mota ra. E fa ro lu ala ta lo. Mo ni oro e ma se se. Ideri ororo cast the cup of anointing oil. Olorun lo. God use of France. To France. To about of France. Want to go to France? Oh lo be to go to go. Go there with glory. Hey you boy. Arakunrin. Oni gbogbo nto na. All you have spent. O ti tan. It's finished. Ese lo ni lati party. Mommy, o lese lo mo fin lati party. He walks with his bare foot. Oh ni rin se lo lori. Today. Ha! O son tutu na ye mi ko da wo duro. Thank you, Jesus. A anu ni moriba. O son tutu na ye mi ko da wo duro. Ara ye e wa ba ni yo. What's so to lay me code? I want to know. I don't know.